Ìjọba àpapọ̀ fún ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní bílíọ̀nù mẹ́ta náírà láti kojú ìjàm̀bá omíyalé. Ìjọba àpapọ̀ buwọ́ lu ìgbéga lẹ́nu iṣẹ́ fún àwọn òṣìṣẹ́ aláàbò. A kò buwọ́ lu títa àwọn dúkìá ilé iṣẹ́ iléepo rọ̀bì Shell. Ilé ẹ̀kọ́ ìgbàlódé ti Ọ̀yọ́ Smart School yóò ṣe ìdánwò ìgbaniwọlé CBT lọ́jọ́ 16 oṣù yìí. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù alápẹ̀rẹ̀ Ọ̀jẹ̀wẹ́wẹ́ D Tigress ti wọ ìpele àṣekágbá. Ẹ káàárọ̀, èyí ni ìròyìn aago mẹ́fà òwúrọ̀ láti ìkànnì JDN 101.5 FM rédíò gbogbo wa. Samuel Ẹnuwa l'oníròyìn. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìjọba àpapọ̀ ti fún àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní bílíọ̀nù mẹ́ta náírà láti kojú ìjàm̀bá omíyalé. Igbákejì ààrẹ sọ ọ̀rọ̀ náà nígbà tó ṣe àbẹ̀wò sí ibùdó pàjáwìrì tí wọ́n kọ́ sí ìlú Gwada nípínlẹ̀ Niger fún àwọn tí ó lùgbàdì ìjàm̀bá omíyalé. Shettima sọ pé ìjọba àpapọ̀ yóò máa wá ojútùú sí ìjàm̀bá omíyalé àti ètò ààbò. Lẹ́yìn náà ni gómìnà ìpínlẹ̀ Niger Mohammed Umaru Bago dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ fún ìrànlọ́wọ́ rẹ̀. Ìjọba àpapọ̀ ti buwọ́ lu ìgbéga lẹ́nu iṣẹ́ aláìfàkókòṣòfò fún àwọn òṣìṣẹ́ tí iye wọn jẹ́ 2,807,000 ní ẹ̀ka ilé iṣẹ́ tí ń rí sí ètò ìwọléwọ̀de Immigration Service, ètò ààbò ara ẹni làbòlú, Civil Defense àti ilé iṣẹ́ ọgbà ìtúnirọ, Correctional Service àti bẹ́ẹ̀ lọ. Mínísítà fún ọ̀rọ̀ abẹ́nú, Dókítà Olúbùnmi Túnjí Òjó kéde ọ̀rọ̀ náà fún àwọn oníròyìn lọ́jọ́ Ẹtì ọ̀sẹ̀ yìí. Ó sọ pé ìjọba àpapọ̀ ti buwọ́ lu ìtọpinpin àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn ilé iṣẹ́ náà fún ètò ẹ̀kọ́ ìdàgbàsókè lẹ́nu iṣẹ́ fún àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ ìjọba náà. Àjọ tí ń mójútó ìlànà fún pípọn epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà NUPRC sọ pé àwọn kò ìbuwọ́ lu títa dúkìá ilé iṣẹ́ Shell fún ilé iṣẹ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Renaissance Consortium. Ọ̀gá ní ẹ̀ka ìpolongo àti ìbáraẹnisọ̀rọ̀ abilékọ Láídé Ṣónọ́lá sọ pé irọ́ tí ó jìnà sí òótọ́ ni ìròyìn tó jáde nínú ìwé ìròyìn kan lọ́jọ́ 11 oṣù kẹsàn-án ọdún yìí pé àwọn ti ta dúkìá ilé iṣẹ́ Shell ní owó tó lé ní $1 billion. Ṣónọ́lá sọ pé kí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn àti gbogbo ènìyàn kí wọ́n kọ etíkun sí ìròyìn náà. Ìròyìn aago mẹ́fà òwúrọ̀ lẹ̀ ń gbọ́ láti ìkànnì JDN 101.5 FM. Ẹ má gbé kúrò. Ẹ káàbọ̀ padà. Ilé ẹ̀kọ́ ìgbàlódé ti àjọ UBEC fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú SUBEB láti kọ́ sí ìlú Ìbàdàn ni yóò máa ṣe ìdánwò ìgbaniwọlé CBT fún àwọn akẹ́kọ̀ọ́ sẹ́kọ́ndìrì kékeré lọ́jọ́ 16 oṣù kẹsàn-án ọdún yìí. Alága Ọ̀yọ́ SUBEB Dókítà Nureni Adérẹ̀mí Adéníran sọ pé àwọn ń retí ọ̀pọ̀lọpọ̀ jántìrẹrẹ èrò níbi ìdánwò náà láti wọlé sí ilé ẹ̀kọ́ Ọ̀yọ́ Model Smart School tí ó wà ní Ṣogunró. Ó rọ àwọn òbí àti alágbàtọ́ láti jẹ́ kí àwọn ọmọ wọn jẹ àǹfààní ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ òde òní àti kọ̀m̀pútà. Ìlànà ìforúkọsílẹ̀ wà ní www.oyostatesmartschool.com. Nínú ìròyìn eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù alápẹ̀rẹ̀ Ọ̀jẹ̀wẹ́wẹ́ orílẹ̀-èdè Nàìjíríà Junior D Tigress ti gbo ewúro sójú alátakò wọn láti orílẹ̀-èdè Uganda. Pẹ̀lú àmì ayò 71-77 láti bọ́ sí ìpele àṣekágbá ti ìdíje
FIBA Under 18 Women's Afrobasket 2024. Lẹ́yìn tí ikọ̀ ọ̀jẹ̀wẹ́wẹ́ The Tigress ti borí ikọ̀ orílẹ̀-èdè Uganda nínú ọgbà Fásitì Pretoria ní orílẹ̀-èdè South Africa ni wọ́n ti gba tíkẹ́ẹ̀tì fún ìdíje FIBA Under 19 Women's Basketball World Cup 2025 tí yóò wáyé lórílẹ̀-èdè Czech Republic. Òní ni ikọ̀ ọ̀jẹ̀wẹ́wẹ́ The Tigress yóò máa kojú ikọ̀ orílẹ̀-èdè Mali níbi àṣekágbá ìdíje náà. Ǹjẹ́ kí a tó mú ìròyìn náà wá sí òpin, a fi tó yín létí wípé ìjọba àpapọ̀ ti fún ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní bílíọ̀nù mẹ́ta náírà láti kojú ìjàmbá omíyalé. Bákan náà ni a sọ fún yín wípé ìjọba àpapọ̀ buwọ́ lu ìgbéga lẹ́nu iṣẹ́ fún àwọn òṣìṣẹ́ aláàbò. A tún fi tó yín létí wípé a kò buwọ́ lu títa àwọn dúkìá iléeṣẹ́ elépo rọ̀bì Shell. Nínú ìròyìn eré ìdárayá, a jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹgbẹ́ agbábọ́ọ̀lù alápẹ̀rẹ̀ ọ̀jẹ̀wẹ́wẹ́ The Tigress ti wọ ìpele àṣekágbá. Ìròyìn aago mẹ́fà òwúrọ̀ kò ní jù báyìí lọ, pẹ̀lú ìrànlọ́wọ́ olúsọjí Ajíbádé àti àwọn ikọ̀ rẹ̀, Samuel Ẹnuwa loníròyìn. Ẹ ṣé púpọ̀.